tí ẹ mú díẹ̀. Ara òní ni yín ọ̀gá mi o. Mo mọ bí sí ìṣeré o. Bíbí babaláko bùtù ní bàbá ti bẹ̀bẹ̀ lọ́wọ́ àwọn tó ṣẹ̀ lógún bá tán ni. Kò sí ìyípadà àbí bò wá ni. Ìyá wa ẹ̀já bẹ́ẹ̀ ni a fẹ́ ìjà la gbé kò lójú. Ìkàmọ́ ni yóò. Kí ni bá òpin bá fi ṣe náà? Tí èyí. Ìyá wa, èmi mọ ẹnìkan tí ọ̀gá ṣẹ̀. Mi ò mọ̀ bóyá. Ta ló tọ̀ dáwọ́ kan tọ̀ ṣọ́mọ ṣẹ́ tí mo mọ̀ ni? Bẹ́ẹ̀ ni ìyá wa. Tálẹ̀. Àwọn àgbà bọ̀ wọ́n ní kòkòrò tí ń jẹ̀gbà ìdí ìgbà ní gbé àyànlé ní dààmú onílé kòkòrò inú ìjù ní dààmú ẹranko inú ìjù. Ayé o, alájogún ọ̀run ẹ súré tètè kẹ wá gbẹ̀mí bá òkú. Àbí bó ṣe fàkótí sórí tó sùn lásùn yìí. Síbẹ̀síbẹ̀ ẹ̀gbọ́n wọn ọgbọ́n lọ́lọ́gbọ́n fi ń jàgbọ́n fún má bàa rún. Ṣé rí màálùú tó yàgò fẹ́kùn ká ilé japọ́ o ọgbọ́n kó bá a lò pẹ̀lú ayé mi. Olùdáàbòbò mo ti dé o lè máa. Ó fẹ́ fi hàn pé o gbọ́ fàyànyàn kan. Èmi ò gbọ́ fá o bẹ́ẹ̀ sì rèé ìlóògùn elédùà ló fi kìnìún kékeré tèmi jọba lórí àjànàkú tí. Ìgbà ṣe ọkọ̀ bó bá fẹ́ kí orí ya kíákíá sọ fún Mọ́dàdọ́lá kó yọ̀ǹda rẹ̀ fún. Má fa àìsàn ṣe mí o, ìṣẹ̀dá má dà mí láàmú. Mo ti sọ lókun ó sì ti dandan kí n sọ ọ́ nídàrọ̀. Àìmọṣẹ́ kan mọ̀rùngùn mà ló mú mọ̀rùngùn torí bomi gbóná. A kì í torí kíkọ́ ká pàjá a kì í torí kíkọ́ ká pàgò kò sẹ́ni tó torí wẹ́rù rẹ̀ púpọ̀ púpọ̀ kò sí ìwúdá ìṣe. Ìpínlẹ̀ fún ìyá rẹ̀ tó fi ṣe ohun tí ó ṣe bóun ló bímọ rẹ̀.